mọ̀ sí àmì adùn wọnú ayé adùn wọ ayé yìí adùn wọnú ẹ̀ṣẹ̀ ọ̀dà kó tó dalẹ̀ bó o ṣe ń fi àmì tó ń gbé tó àmì mì gbogbo ẹ̀yin tí ayé yín korò gbogbo ẹ̀yin tó jẹ́ pé orísun ìkorò jí ó sinmi ilé tó ti wá ló korò bíbélì ní ọmọ ìbànújẹ́ ni Jábésì ìyá ẹ̀ pè ní ìkorò torí pé ọjọ́ tí wọ́n bí ni bàbá ẹ̀ kú mi ò mọ tó ṣẹlẹ̀ nígbà tá a bí ọ tí ń dìlé ìlọsíwájú ẹ tí ò jẹ́ kí aláàánú ọ rìnà rí ọ tí ò jẹ́ káyé rí ó dùn bó ṣe fẹ́ bó ṣe ń lá eléyìí bó ṣe ń lá adùn yìí gbogbo májẹ̀mú ìkorò ẹ jẹ́ ń wọ àwọn tí wọ́n lè ṣe àmì iná kó gbàdánù iná ó yá gbàdánù today I use this sweet to terminate every bitterness. Mo lo adùn yìí láti bà gbogbo ìkorò jẹ́. Bí bábọ́ tó ṣe àmì ìkorò jáde láyé. Ìkorò jáde nínú ayé rẹ̀. Ó jáde nínú ayé àwọn ọmọ rẹ̀. Wọ́n mọ̀ ṣe àmì adùn wọnú ayé. Adùn wọ ayé yìí. Adùn wọnú ẹ̀ṣẹ̀. Ọ̀dà kó tó dalẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó di ọ láyọ̀. Ìṣẹ̀lẹ̀ bí ìdùnnú bí adùn. Ramakakada yadash. Látòní lọ mo ló ṣubú lu ayé rẹ. Ó dáa bá ọba sàmì ju bírọ́dà yẹn lọ ayé rẹ yóò dùn ju tiẹ̀ lọ. Ẹgbà ayé tó dùn, ẹgbà ayé tó pọ̀, ẹgbà ayé tó pẹ́. Ìdùnnú yóò ṣubú lu ayọ̀ fún yín. Wọ́n á na súwìtì yẹn sókè wá ké ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde o, adùn wọnú ayé mi lọ. Ṣé o lè pariwo lẹ́ẹ̀kan bẹ́ẹ̀? Ìkorò jáde. Àṣàkà àlàkà. Ìkorò jáde. Ìkorò jáde o, adùn wọnú ayé mi lọ. Báyìí l'Olúwa wí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé orí ìwọ síbi àdúrà àtẹ̀yin tẹ́ ẹ kọ̀nẹ́ẹ̀tì tó tún ṣíà ní 21 times lórí afẹ́fẹ́. Adùn ọwọ́ inú ayé rẹ lọ. Jésù ni adùn. Oyin dùn, oyin dùn, oyin dùn, ṣùgbọ́n Jésù dùn jóyin lọ. Gbogbo ìgbà tó bá ní kí adùn wọlé, Jésù ló ní ó wọnú ayé rẹ. Mo kéde bó bá ṣe ń lá súwìtì bẹ́ẹ̀ ni kí adùn wọnú ayé rẹ. Ẹ̀yọ́nú wọlé o, ẹ̀yọ́nú wọnú ayé rẹ. Ẹ̀yọ́nú wọ ayé àwọn ọmọ rẹ̀. Ẹ̀yọ́nú wọnú ẹ̀. Ibi ọba dé wọn a mọ̀ kígbe ọmọ ló dùn tó yìí. Ọmọ dùn báyìí. Mo sọ ọ́ dadùn ọlá. Mo sọ ọ́ dàrí dùnnú. Mo sọ ọ́ dọmọ ìdùnnú. Ẹ ń bá rí ọ rí dùnnú. Ẹ ń bá rí ọ láyọ̀. Ẹ ń bá rí ọ lọ́lá. Mo gbé ayọ̀ kiri. Mo gbé ìdùnnú kiri. Lórúkọ bàbá ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ wá jẹsẹ̀ mọ́lẹ̀ kò ní yẹ́s. Àdúrà súwìtì onígi lórúkọ Jésù yóò jẹ́ fún mi yóò jẹ́ fún ìwọ náà ní orúkọ Jésù ìwọ náà ṣe bẹ́ẹ̀ bákan náà ìgbàgbọ́ ẹ̀ mú ẹ lára dá ní orúkọ Jésù Kristi.